Yeah.
wo ko re ti o ba ti se olaya la ti wa du dara ju to ba wo won mu eyi to won e so won je kupa ta bo n ba fi kupa se ewe ni ma se dale musu left all ma se ba won wo ila kro ma se ba won je coconut agbo da fun e obi o da fun e ko jina si aje ko eyan ma se je mo ma se ni ba lopo pelu menstruation mo fe yo ni awon yi lo dara fun e o lati fe o le fe scorpion o le fe fago capricorn ati cancer irawo yoku ma se fe mo yi ni se ko dara fun e o le dawun e so ara tabi ko ja gberunko sise to ni se pelu rin property ti la o le se be o le je banka tabi abayin kole ti won to ma wa gbowo osun bi ko dota ti won wo fura wo yi atohun kan fe e je won lasiko un sakuba fura wo je mi ni to ba wa fe yan fe tabi alajo se ni je libra abi leo aquarius sagittarius abi aries irawo to fu ma se fe ise ele o fe yan se o le mo rin ni se tabi ko jo ni so o le sise olukan ni owo to je ma ran si so ise to for our yo ni fura awon lo mi aro ni kola won atolo
mi aro dudu ohun eso to da fun won mercury ati silver era je du o da fun eya bi ninu rawo yo won lo gba do seyin ma jo bi rawo e o fe o fe yan fe ku wa gbora o to da fun e lati fe le fe cancer o le fe capricorn o le fe virus o le fe pisces ni rawo to ku pa da ba lati fe ise to le yanre ore to ba fe yanse o le yanse owo o le je dokita nurse alabe alapa oluko ni oluko wi oluko kan so ti mo ra won e ogo ni omo logo eni me do mo logo o ye ko mo yawo eyin to ba waye ko ma ba de mo jina ina ye na fun iwe eya bi September 23 October 22 e wa gbo Libra ni rawo yin rawo demu waye awon tabi sabe rawo yin man nokun atagbara gan bi pa won kun fagbon inu ti ya lenu amo sha e bi ki ta man po fun won gan de bi po man ko ba won e won itete binu tori won gba igbi mara amo ta ba binu gan ibinu won ma le gan eyi ri be tori pe won ki jije bi rara kada die kada ke lara iwa kan ni oro won ma ja sire ni pink ko ba lo eso won ko ma se la be ni o ko ma se ba won je asa ko ba na ba oju logi ni ewo ko eni ko mora to ba se to to fe fe awon won yi lo le fe o le fe iris o le fe leo aquarius ati gemini awon to ku ma se ba won fe ise to ise ise eni ko ba ti je wo ko e o o ma ro ko e lo ogo ni to mo logo ati mi ni do mo logo o ye ko mo irawo rawo yi ni won buru julo ninu gbogbo ira irawo mejeji lati ani tori won lokan nile won si ma buru pupo awon na ko gori pe irawo ton ba wa yi ni won se fasirisi lowo eni be san be fun won gan eleye ti o ma ti won lati pe kon dan kan ru o si ma pada ko ba won amo to ba kora won ni tanu to je wogo won ko sara fun rin loru loru ko si ma se gbobi je ko ma se yayan kankan lohun to ma wo sara tabi ko ya teni nkan na ko wa wo sara ko sara fi joji je red color ni color won eyi to ba ra won won mu ati astra color ohun to ba fi rin se lo da fun e so won kapi an to fe yan te wa gbo won yi lo da fun lati fe o le fe bango o le fe tyros tabi kan tabi cancer tabi pisces irawo to ku ma se fe ise ere sugbon ko ba fe ranse alapata onisowo agberoko abi chemist alapa tabi soja dokita alabere won irise to le se ogo ni to mo logo eni me do mo logo o ye ko mo irawo eyi to ba waye ko ma ba da mo jina nina ye la fun iwe eya bi November 22 ti December 21 egbon awon tabi sabe irawo yi saba ma nlaki kanju won ki beru lati so awon ero okan won won lekun iwoye si nkan pe bayi ni o se ri lopin igba ti won ba ti ri bi gbogbo nkan se nlo papa teli rokan won won saba ma nla se ori ju ko teli tenikan lo won ma face challenges to se ko ke sara nipa mi ma se rokan won si ta fomo araye tori ta ba ti so tan won ma ti be binu won odo oro ti won sa lo fa samba bi binu tawon eyan fi binu won amo won ma ma segun ta o ba ti je wo ogo won e gbo won ni ko da le mo su ko ma se jeran pepe e ma se jeran agutan wo o ba ra won e lo lawo to dara fun e ati papu so n gbo wo o ba fe yan fe awon won yi lo le fe o le je rich o je gemini aquarius abi libra irawo to ku ma se fe ti wa gba to ba fe iṣẹ́ rẹ̀ kò wá gbọ́ olùdáwé agbẹjọ́rò interpreter tàbí lọ́yà eléré ìdárayá olùkọ́ni travel agent olùkọ́wé olè tabata adáṣọ. ogo ni tó mọ logo ẹni mi tó mọ logo ó yẹ kó mọ ìrànwọ́ èyí tó bá wáyé kó má bá a dáwọ́ jìnnà nínú
28 December 22 si January 19 ko wa gbo tabi pa nirawo yi irawo to ba aye won tabi sabe irawo yi saba mani moto to tun ma laro jile gan ojogbon tun ni won pelu ko saba ma lagidi irawo yi gbadan ni suro mo ma ba sa ko ba fun to ba ti je wo ogun won ati rawo mu won sumo o dara kan ma da sese kan ma si labe ni kankan to ba le se yi won ri pe ni kan sa n da fa won ni awon eyan saba ma nfe won to ro saba ma re wa dada ikilo ko wa fun ni rawo yi to se pataki gan ewo ni fun bini won gbogori okunrin gba tan ba la jase okunrin won ma se gbati obirin kankan gori awon gba tan ba la jase ti we yin ba le sele o le fa kayi won odojuru won ko gbadan ya nsa abun e sara lo rara ah o takura won won e ma se bora onirawo yi to fe yan fe awon won yi gba lo le fe fe Pisces ko fe bago ko fe cancer ati thyroid irawo to ku ma se fe iṣẹ́ kò lè ṣe lè yí o lè jábá nìkan lé o lè jó ṣiṣẹ́ ìjọba kò jẹ́ dókítà olùtọ́jú onímọ̀ ẹ̀rọ ẹnjìníà àgbẹ̀ rokoroko olùjákọrin jólóṣèlú iṣẹ́ ẹ̀fà tó lè ṣe. mo bá fẹ́ jọ́ ọmọ ológo ìlànà yìí kò tàn sọ ti bá kó má bá dààmú lẹ́yìn ṣe ń wí ọ́ ẹni àbí january 20 sí february 18 wá gbọ́ aquarius nìràwọ̀ yìí ìràwọ̀ tẹ̀ mú ayé àwọn tàbí sábẹ́ ìràwọ̀ yìí máa ń tó ní tìjú èèyàn gan ni ẹ wo òṣìṣẹ́ táwọn lè ṣe tó rán ní fàdà gan ni ibi tó wọn lọ ń darí gbogbo àṣeyọrí wọn sí ìdùnnú ló ń jẹ́ nígbẹ̀yìn tí ó bá rí bẹ́ẹ̀ á jẹ́ pé wọ́n ti jẹ ògo wọn ni bóyá ọwọ́ wọn ló ti wá wọ́n ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe oníràwọ̀ yìí kò sá fún ẹ̀pà kò bára àwọn wọn mu kódà kan máa bínú tó bá ti ń ṣèrìn àjò ó fẹ́ yàn kẹ́ ni kó wá gbọ́ wọ̀nyí ló dáa fún ẹ láti fẹ́ o lè fẹ́ leo kò fẹ́ gemini o lè fẹ́ libra kò fẹ́ aries kò tún fẹ́ sagittarius ìràwọ̀ tó kú má ṣe fẹ́ wọ̀nyí níṣẹ́ tó dára fún ẹ jù ó láti ṣe o lè jáwọ́ akọ kó jẹ́ fámà olùkọ̀wé kó jẹ́ lọ́yà kó má bá àdàmú jìnà nínú ayé làǹfọ̀rí wí. march 20 kò wá gbọ́ Pisces nìràwọ̀ yín ìràwọ̀ tẹ̀ mú wáyé pípọ̀ àwọn tàbí sábẹ́ ìràwọ̀ yìí máa láàánú jẹ́ nínú wọn sì tún máa ń jẹ́ onímọ̀ tara ẹni nìkan tó bá lè sára sí yíyan àtàwọn ìwà ogun wọn ayé wọn ò ní dojúrú débi tán máa rí nira àwọn wọ̀nyí ní ìwà ogun wọn kọ́ máa rí lálá ìwọ bàtà má ṣe bá wọn ya bàtà wọ̀ òkè tí ò dáa fún ẹ má ṣe jẹ́ kíkọlọ̀ àti láíláí kíkọlọ̀ ogun wọn tó dára jù má ṣe mú tí má mú ṣìngà kò bára ọgùn ẹ mú báyìí tó bá fẹ́ràn fẹ́ àwọn wọ̀nyí má ló lè fẹ́ o àwọn wọ̀nyí má ló lè fẹ́ o lè fẹ́ fago kò fẹ́ thyroid kò fẹ́ scorpion kò fẹ́ cancer capricorn ìràwọ̀ tó kú má ṣe fẹ́ iṣẹ́ èyí ló dára jù fún níràwọ̀ pisces tó máa ṣe o lè jẹ́jẹ́rẹ́ kò já artist prison worker photographer awakọ̀ ojú omi tàbí iṣẹ́ tó bá jẹ mọ́ mi. ogo ni tọmọ ológun ẹni mẹjọ ọmọ ológun ó yẹ kó mọ ìràwọ̀ èyí tó bá wáyé kó má bá àdàmú dìnà nínú ayé làǹfọ̀rí wí. ṣe ìyọnu ni torí ipò fẹ́ tayọ lọ́rùn má fi kó bára ẹ tó rọ́lọ́ tó dá gbogbo wagun tẹ́wà lọ́rùn so ti gbọ́ ṣé wọn o ọ̀rẹ́ mi ò ṣé wọn o ṣé wọn tó lágbára ọ̀rẹ́ kó lọ́lọ́run rí ẹ so ti gbọ́. ìfẹ́ lọ́rùn tó fẹ́ ṣe ìyọnu ni torí ipò fẹ́ tayọ lọ́rùn má fi kó bára ẹ tó rọ́lọ́ tó dá gbogbo wagun tẹ́wà lọ́rùn ṣe ìyọnu ni o nẹ́kò mo wí tó ìtẹ́ lọ́rùn
to fe se iyonu ni ma tori po fe te olorun fi ko bara e ro lan to da gbogbo agun te wa lorun o se won ore mi o se won o iwa o se se won to lagbara ko lolorun ri eso ti gbo ile lorun to fe se iyonu ni tori po fe te olorun ma fi ko bara e ro lan to da gbogbo agun te wa lorun so iporisi ona meji ni te lorun ta wi pisi akoko ninu yin te lorun ti a nwi ohun ni ka gba be ohun to fun ni eyi to keji yin te lorun ti a nwi oju aye aisa kisla le fiwe yen ni ite lorun akori oro ta fe so a fe gbiyoju te ni olorun lori nkankan ko a mo pe ko mo le taye lorun rara o si bo se le se o le satisfy araye ite lorun ti o fe se iyonu ni ma tori po fe te olorun fi ko bara e to lorun to da gbogbo wa o te wa lorun mo wi to se won to lagbara ore olorun ri e so ti gbo ite lorun to fe se iyonu ni iyonu ni o agboro seun ti o rorun fun ni se wari eni fe se te lorun ti a un so yi a fe se nigbe yan ro a n pada ma dara elebi tori o ti fi won lokan bale a ni mo ma se beke ohun to ni ko se ko rorun fun lati se tori ipo fe te won lorun ni o tori ipo fe te yan lorun se yen lo se fe para e o le taye lorun ore wa mo se bongbo mi ma tori ipo fe te olorun ko fi ko bara e to rolan to da gbogbo agun te wa lorun so ti gbo se won ore wa o se won to lagbara ko lolorun ye so ti gbo ile lorun to fe se iyonu ni iyonu ni o ko ipo fe te olorun ma fi ko bara e oni ende mo wi pe olorun to da gbogbo agun te wa lorun konu si o so ranti sha padeun lo nse sagbara egbe so le se mo ri lokan ye o fe ki gba yin ni loju araye so mo ku fin ko bara re lodo olohun oba ni olohun jeri sa deun ore ma fi ko bara e olohun mo yin adeun go ma fi sere ore se won o ah se won o ani ko se won to lagbara o ko lolorun ri e so ti gbo ile lorun to fe se iyonu ni iyonu ni to ipo fe te olorun ma fi ko bara e ma wi te to lorun to da gbogbo wa ko te wa lorun o fi se o se won to lagbara ore ko lolorun ri e sagbara e pe ohun to n se yi mo bere ni o se yi mo bere ni se ki se po n ti ju eni to ran eni se ise tan gbe ran e ore so de le se to ba le se ore mi o ko ma se lo to ba wa le se ore mi o ma se ti ju ko so fun won po lagbara e lo ba tan ori bo so won a n pada da elebi won so pe o so kun o lagbara ati se o to ba le tan won pada da elebi mo se n wi se won aha se won ehe se won to lagbara o ko lolorun ri e so ti gba o ile lorun to fe se iyonu ni iyonu ni ko ipo fe te olorun ma fi ko bara e ma fi ko bara e olorun to da gbogbo wa ko te wa lorun o le se kokan se ni o se won to lagbara.
tẹ wa lọrun ori ande bi se so abi gbogbo nkan to nbere lọwọ Ọlọrun lori gbogbo ẹkọ rẹ ma pa fi ladu bi aran fun wa olowo lọwọ o pe ori gbogbo nkan to fẹ tan olowo lọwọ o le ma ni po ko ma lagbara Ọlọrun ba fun wa ni gbogbo nkan ti a fẹ tan a o ni mo yin ni o se fun wa ni gbogbo etan ite Ọlọrun ti wo fẹ se iyanu ni o eyan ni e ite Ọlọrun ti wo fẹ se iyanu ni o tori ipo fẹ tan Ọlọrun ma fi ko bara e to ra Ọlọrun to da gbogbo agun te wa Ọlọrun so ti gbọ ise won o ore mi o se won ah ani ko se won mo ni ko se won to lagbara ko Ọlọrun ri e ile Ọlọrun to fe se iyanu ni tori ko fe te Ọlọrun ma fi ko bara e fi ko bara e Ọlọrun to da gbogbo wa ko te wa Ọlọrun se won to lagbara ore ko Ọlọrun ri e teyan kan wa sodo mi ori ade ne ko o bere rawo ti lagbara ki lo na mi mi o ni esite lese kese mo ma nse amo bi lagbara lese kese mo ma nso ni patapinra e ko ni mi o da lo batan mi o yin si tiju karun nkan ti won o le se abi ki se le ri ko pada so mi do niro emi ko ko ma pada da ba mo fun mi lola ne ko ma se won o ma se won o a ma se won o emi ma se won o ti lagbara Ọlọrun ri mi ile Ọlọrun to fe se iyanu ni oye wa fi ko bara mi ni ko fe te Ọlọrun ma fi ko bara mi lọ Ọlọrun ati lọ Ọlọrun to da gbogbo wa ko te wa Ọlọrun se won to lagbara ore ko Ọlọrun ri e se won to lagbara o Ọlọrun ri e so ti gbọ se won to lagbara ore ko Ọlọrun ri e daju se won to lagbara ore ko Ọlọrun ri e ma sha de un pelu ti o sa ko ba fu e se won to lagbara ore ko Ọlọrun ri e ko ma pada de ni ete to ba di lola se won to lagbara ore ko Ọlọrun ri e ko ma sa ko ba fu e lodo Ọlọrun oba se won to lagbara ore ko Ọlọrun ri e se won to lagbara ori ade mu maketo se won to lagbara ore ko Ọlọrun ri e se won to lagbara ne ko mu mawito se won to lagbara ore ko Ọlọrun ri e ma se jura nle lo to pada sakoba